sọ̀pẹ̀ jábọ̀ dùbà ká tó so gbogbo. Ká tó so gbogbo. Sọ̀pẹ̀ jábọ̀ dùbà ká tó so gbogbo. Sọ̀pẹ̀ jábọ̀ dùbà ká tó so gbogbo. Ọlọ́jọ́ òní ìgbà o. Láṣẹ. Ìgbà lódùlódù, ìgbà ládéládé, ìgbà lékeléke. Láṣẹ. Ìgbà araba báyìí bábá mọ́ríwó. Láṣẹ. Ìgbà àwọn tó kọ́ dá kí n tó dá. Ìgbà àwọn tó ti tẹ̀ kí n tó tẹ̀. Olúwo mi Àkànní ìbà rẹ o. Láṣẹ. Ìyá nífà mi ìbà yìí o. Láṣẹ. Gbogbo ọlọ́dún tòní, àwa dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé adájọ́ ọjọ́ kò eku kébí eku ẹyẹ dúdú ẹyẹ ọmọ èèyàn fọ bí ọmọ èèyàn àárín ọdún jẹ o ọdún òní pa wá jẹ o. Ifá ní iṣu lọ́gbọ́jọ́ ọdún iṣu ta Iṣu ta. Oko ló gbóhùn àrìrà lálẹ́ odò. Oko ló gbóhùn àrìrà lálẹ́ odò. Àkèré bọ̀rẹ̀ yìí ọ̀rọ̀ odò ọ̀fọ̀ rere sọ́lọ́run. Àkèré bọ̀rẹ̀ yìí ọ̀rọ̀ odò ọ̀fọ̀ rere sọ́lọ́run. Àwọn olójú bá fọyẹ̀ kù tí rèé òfin lọ rèé sọdún. Àwọn olójú bá fọyẹ̀ kù tí rèé òfin lọ rèé sọdún. Ẹ̀bọ̀ wọn ni bàbá ó fẹ́. Ẹ̀bọ̀ wọn ni bàbá ó ṣe. Ọgbẹ́bọ̀ bẹ̀ kúrú bọ̀. Ọgbẹ́bọ̀ bẹ̀ kúrú bọ̀. Àjòjòjò. Àjòjòjò. Ayọ̀yọ̀yọ̀. Ayọ̀yọ̀yọ̀. Níjọ́ ọ̀yẹ̀kúrelé òfún. Níjọ́ ọ̀yẹ̀kúrelé òfún. Aṣọmọ onífá. Aṣọmọ onífá. Àjòjòjò. Àjòjòjò. Ayọ̀yọ̀yọ̀. Ayọ̀yọ̀yọ̀. Níjọ́ ọ̀yẹ̀kúrelé òfún. Níjọ́ ọ̀yẹ̀kúrelé òfún. Àrẹ̀rà kóbó. Àrẹ̀rà kóbó. Ọdún eléyìí kò ní jẹ́kọ̀ọ́ òkú ọdún. Àṣẹ wà. Ọ̀pọ̀ àwọn tá a péjú sọdún ìdáàbò péjú sí láàmú. Àṣẹ. Ọbẹ̀ wa ò ní ṣẹlẹ̀. Àṣẹ. Bàbá tó fi kíní ìlélẹ̀ pé kẹ́ ẹ máa ṣe kò ní hun yín o. Àṣẹ. Àwọn kì í hun gbá. Àṣẹ. Ṣòkòtò kì í hun bí. Àṣẹ. Wọ́n ní àwọn kẹ́lẹ́bẹ́tẹ̀ ojú àgbà. Àwọn ọlọ́dún lọ́dún bá fọ́lọ́dún. Àwọn kẹ́lẹ́bẹ́tẹ̀ ojú àgbà. Àwọn ọlọ́dún bá fún ọlọ́dún. Àwọn kẹ́lẹ́bẹ́tẹ̀ ojú àgbà. Àwọn olóró lòdì bá fọ́lọ́rọ̀. Àwọn kẹ́lẹ́bẹ́tẹ̀ ojú àgbà. Àwọn olóró bá fún olóró. Àwọn kẹ́lẹ́bẹ́tẹ̀ ojú àgbà. Àwọn asòlè lọ́dún bá bá sòlè sàmọ́dún. Àwọn kẹ́lẹ́bẹ́tẹ̀ ojú àgbà. Àwọn asòlè bá bá sòlè sàmọ́dún. Èyí tí ń bẹ lálẹ́ ẹ̀fẹ̀. Èyí tí ń bẹ lálẹ́ ẹ̀fẹ̀. Ẹ̀rọ ọlọ́dún kú ọlọ́dún fi jẹ́. Ẹ̀rọ ọlọ́dún kú ọlọ́dún fi jẹ́. Ẹ̀rọ olóró kú olóró fi jẹ́. Ẹ̀rọ olóró kú olóró fi jẹ́. Òní sàmọ́dún. Àsòlè sàmọ́dún. Lọ́pẹ̀rẹ̀ lálẹ́ ẹ̀fẹ̀. Lọ́pẹ̀rẹ̀ lálẹ́ ẹ̀fẹ̀. Lọ́ àkálẹ̀. Lọ́ àkálẹ̀. Ẹni ọ̀sọ̀dún ọdún ni o. Ẹni ọ̀sọ̀dún ọdún ni o. Ó sì máa ṣe ẹ̀mí. Ó sì máa ṣe ẹ̀mí. Àìrà ní mòró. Àìrà ní mòró. Òní sàmọ́dún. Àsòlè sàmọ́dún. Àwọ̀ alẹ̀ ẹ̀fẹ̀. Àwọ̀ alẹ̀ ẹ̀fẹ̀. Àìrà ní mòró. Àìrà ní mòró. Ní agbára lọ́wọ́ Olódùmarè. Ọdún yóò ní jẹ́ kó kú ọdún. Àṣẹ wà. Omi tẹ́ ẹ lọ́wọ́ sí ìgbà tí wọ́n tẹ́ fi ṣe Olódùmarè lọ́ fàdí. Àṣẹ. Gbogbo ẹni tó wá ní ìjọ padà láyọ̀. Àṣẹ. Àtìpádé ẹni kọ̀ọ̀kan kò ní ṣòro. Àṣẹ. Olórí wa náà ayé òní mú lóhùn. Àṣẹ. Ọlọ́dún lámọ̀ọ́dún láti pè é bí àdéhùn akọrin fún wa. Àṣẹ. Lórí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. Àṣẹ. Lọ́lá ìlà alágbàwí wa o. Àṣẹ. Ìdílé lápapọ̀ wípé wọ́n á ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè ìpè. Àṣà ìtumọ̀ rẹ̀. A kí gbogbo ẹ̀yin èèyàn pàtàkì ẹ̀yin tẹ́ wà ń bí. Gbogbo wa pátá. Gbogbo màmá la kí. Gbogbo àwọn tá a jẹ́ ọ̀dọ́ àwọn pátápátá a kí yín o. Gbogbo wa pátá la kí. Gbogbo àwọn tá a jẹ́ olóṣèlú tá a wà ń bí a kí yín o. Àti APC ni àti PDP ni àti NNPP ni a kí wa APC NNPP PDP ìbílẹ̀ yàrá Ibrahim ti kọ́ bí sí yẹn. Ẹgbẹ́ ti yín kọ́. NNPP Okay. mo dá sí kejì. Okay. Kọ́má ti ṣe báyìí gbàgbé. Mo kí Honorable Ibrahim Oyèjídé ọmọ Oyèládùn ẹbí mi mo kí ọkọ ọkọ àbọ̀ sáàrin wa. Akíní káàbọ̀ sí bí Àwọn ọmọ. ọmọ à ń bọ̀ nù. Nígbà tí mo sọ fún pé máa bọ̀ wá sókè wá náwó fún ọba onídòdò ẹ̀jẹ̀ kọ́kọ́ sẹ̀ wọ́n lọ́wọ́ ẹ mọ̀ ìgbẹ́ ìjọba gbé aṣẹ́wó wá láti Òṣogbo. Mo màmá gbé ṣẹ́wóṣẹ́wó wá fún ọ ibikíbi tí bá ti mọ̀ pé màá bá Ibrahim pàdé aláṣẹ Kẹ̀sílá oil and gas Akíní o. mo gbọ́dọ̀ pé ṣẹ́wóṣẹ́wó dé kiri tàbí ibikíbi. A kí gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ èèyàn pàtàkì tí ń bẹ bí èso. Akí gbogbo babaláwo lápapọ̀. Kò kí babawo Ifáyẹmí bá ń kọ́lé ọmọ Òyìnbóṣù. Àná òde yìí ni wọ́n sọdún fáyé ẹ̀fẹ̀ mú wa. Bàbá àjọṣọdún èyí àjọṣe tèmi sí. Àṣẹ ìlú. Bẹ́ẹ̀ bá ti tẹ́lẹ̀ ẹ bá ń kí bàbá mi àràbá wo àgbáyé. Ẹ bá wa kí bàbá wo lórí aládé gbogbo. Ọ̀ọ̀ni àdìmúlà àfẹ̀mọ́kíyé o. Àjọṣe tèmi ìtajẹ́ tọmọtà ìlú.